Abe glory, Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere, pe bawo lo se je emi mimo la siri e wa ti mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere, pe bawo lo se je emi mimo la siri e wa ti mo fi sako igbala. Olorun Mustafa o. Olorun Mustafa o amu ese bi oba. Olorun Mustafa o amu ese bi oba. Igbagbo ni ko ni wa oruko Oluwa ile iso agbara ni olododo sawo be se loye oye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la Olodumare. Awon aranse Olorun alaye ti wa nle lati bo wa pelu oro Olorun, pelu adura, pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tiyin ni ke ti ni igbagbo to munadoko to gina denu be se wo wa 10:30 sile lati gbo wa loruko Jesu. Oro yin ma dayo eyin gangan le ri kan ye gbogbo en to gbo mi ojo keji de logo ninu osu keje odun 2021 mo kede alaafia si aye re ibi kibi to ba wa to gbo mi loruko Jesu kala fi ojo ba ninu aye e amen ayayaya o ose tutun re ose ologo ose olola ose aseyori gbogbo agbara ti n bo irin ajo aye re ti o je ko le se bi oba agbara ti mu o leru agbara ti mu o leru ojogo re oyo loruko ina ma yaye nipa amen oro re adayo amen yesu oluwa wa amen oruko mi oyi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati ijo seed of golden church land of reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ibiba ipele ikiti ti setan lati gbalejo oluwa Apostle Doctor SMO Mustafa JP Beo Ekiti for Christ 2021 Open Air Crusade Otiya o Otiya ekiti keti etu ya ye jade ma bo wa pade ru ise Olorun alaye o mimi to mi gbogbo agaye titi fun shami ati ise yanu lala woli ti na mi mi ma jo yi yi ninu e Apostle Doctor SMO Mustafa baba sebi oba Ekiti for Christ Open Air Crusade o ma bere lojo Monday July 19 Titi wa Friday July 23 odun yi ni Ekiti Parapo Pavilion o wa lona New Yin Road Lagos Central Bank Adu Ekiti ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo ma gbe oro aye eto Jesu ni se iyanu bo arugo ojo ti se tan lati da mu adu ara akori soji yi ni divine iro lowo la toke wa oruko Jesu o ti di dada ki wa na se bi oba lodun yi ni gbogbo adawole re gba be emi awon woli agbara ni Israeli Alorun awon Olorun oba ti o yi pada gbogbo ipa ti agbara nbe lowo re iranse igbo mi gbogbo ase irin aju tawon emi okoko loju ala to yo lenu latoni lo won o ni nipa lori re mo amen oro re adayo amen yesu oluwa wa amen e ka bo si abala ala loruko jesu ti nasareti iran ogo re o ma wa si imuse amen rojide alawo ni ala akoko to wa lodo yin apostle eh iran sayi lala o pe won ati oko won jo lo si ile itaja kan ile itaja kile lo se be bread ti won mo ran gbogbo igba 350 naira ni okay sugbon gba ti won de be won ba oni 550 naira ni won ba okay o wa ni ko n pada lo de ko lo mu change die si igba ti won pada de be won lo n 450 lo tun wa o wa ni ro kile ile len to wa n ta bread ni wa so pe won 550 beji kan wa to n ti toju fe ni oto obirin wa so pe nu meji yo emi o ti e gbe yo kan be na ala ni itumo o ni won fe ala ida pupo nitori pe o pada ni aseyori ibukun nla pada de fun iranse na e ma gbagbe pe enikan na toju e fun ohun ti ala re so fun ni pe o kan nbo ni waju re to le so di olola to le so di olola sugbon nigba toro na o sele yo je mo wo owo to ma ni dani ko ni ka o sugbon wa ri anu iyan lo wa gbadua gidigidi pe oluwa tun gba toro yi ba de ma je ko wo ja mi ntan ma e mura dada ni akoko itoro kobo to ba ti mo fi pamo
mọ́fọwọ́ mẹ́wẹ̀ wá jẹun nítorí pé nígbà tọ́rọ̀ náà dé kò mọ̀ di pé ọmọ sá kíjo kíjo ẹnìkan ló lè tó gbà owó náà ló jẹ́ nìyẹn tàn mọ́ so múra dáadáa nǹkan kan ń bọ̀ níwájú ẹ lórúkọ jésù ajásí ìbùkún lady evangel bá mi wọ̀dọ̀ yín kí ló wà bẹ́ẹ̀. Daddy, ìránṣẹ́bìnrin kan lọ́la láyìí wípé òun àti àwọn àbúrò méjì wà nínú ilé wọ́n ń wo fíìmù ṣàdédé ni ẹgbọ́ra kan jáde sí wọn tí òun sì sá jáde ṣùgbọ́n ìgbà tó sá jáde tán ó ti rìn jìnnà kó tó rántí pé àwọn àbúrò òun wà nínú ilé ó wẹ̀yìn wò pé bóyá àwọn náà ń bọ̀ ẹbọra lórí èwo lélẹ̀ ó tún mére lẹ́ẹ̀kejì tó máa wẹ̀yìn wò pé kó wo tẹ́bọra ló tún bọ̀ ni àbó ti padà ó ní ìyá àgbà tó ń gbé lọ́dọ̀ rẹ̀ lòún rí èyí ló wá bà á lẹ́rù tó tají ohun tí aláyẹ ń sọ fún ẹ ni pé òun láti gbàdúrà torí pé ogun àti ilé wá sí wà lẹ́yìn rẹ máa ranjú mọ pé bóyá ẹni tó gbé lọ́dọ̀ ẹ o àlá máa rọṣẹ́ ni o ẹlòmíràn lè rí dàrẹ́ kójú òun ni ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í sábà jẹ́ téèyàn láàlá yẹn sí nítorí náà tẹ́lẹ̀ ó wà gbàdúrà gbogbogbò àti ilé wá tó kàn tí ó padà lẹ́yìn mi wà á rí pé inú ilé lẹ wà bó jáde ìwọ náà ló tún ìwọ ló ń wá kiri ìwọ lógún yẹn wá kiri tó lọ́gbà àwọn ẹgbẹ́ méje kọjẹ́ funfun kọ fi bẹ́lẹ̀ dà sọ̀rọ̀ gbogbo àti ilé wá tó kàn tí ó padà olùwà bá mi kọjú ìjà sí lórúkọ jésù wà ségun ẹ. Bọ̀jí lè ṣe jábẹ́lẹ́kùn bẹ́ẹ̀. Àpọ́sù ń ṣe bí ṣe bí ọba sọ ọmọ tójú ṣe bí ọba rí. Àláì ló ń ṣàlàyé fún mi pé òun àti ọ̀rẹ́ kan jọ ń lọ sí ibìkan pẹ̀lú ọ̀kadà. Ó wá rí i pé nígbà tóun dé ibìkan ni ọ̀kadà tóun takú. Ó wá fi sílẹ̀ ẹlòmíì òun ló bá gbé. Ẹlòmíì ló bá gbé yẹn máa nílò àdúrà ẹni tó máa gbé ọ sókè kankan ó sẹ̀ láàrin ìwọ̀ ẹ̀ tó fẹ́ bínú fi sílẹ̀ bóyá ẹni yẹn nísòro kan ni tó bá fi sílẹ̀ àti gòkè rẹ̀ máa lé o torí náà ẹni tí ìwọ ẹ̀ bá wà tó bá jẹ́ olùrànlọ́wọ́ fún ọ gbogbo ìwà rẹ̀ bá a mọ̀ da tẹ́lámọ́ kọ forí tì í torí pé nípasẹ̀ rẹ̀ ló gòkè lórúkọ jésù ogun ayé ò ní borí ẹ. Gbogbo ẹ tó ń gbọ́ mi ẹ sàmí èmi wí gẹ́gẹ́ bí wòlíì ohun tí mo dẹ̀ wí ni pé ẹni tí ó ṣe ọ́ láàánú ara ẹ tọ́gùn tọ́gùn tọ́dùnkè lórúkọ jésù tí nasareti ìyapa ò ní sẹ̀ láàrin yín. Jésù olúwa wa máa gbọ́. Ilé ni mo wà mo kó kìkì Ọlọ́run ṣe di ọba. Jésù ọmọ Màríà mo dé ní kùtùkùtù yìí láti gbàdúrà fún àwọn àyànfẹ́ rẹ lórúkọ Jésù ọwọ́ ìyanu rẹ olúwa fi kàn wọ́n. Mọ́mí àdáàdì ṣé okùn yẹn wà lọ́wọ́ ẹ mo ní ọjà ni gbogbo ohun tó bá gbà lọ́wọ́ fún ọ rí pé ọjà pátápátá káì mo dúró bí wòlíì àní mo sọ àṣọ tẹ́lẹ̀ okùn ẹrú àjàgà ẹrú àjàgà ogun àjàgà ìgún lórúkọ Jésù òyà máa já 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 òyà já gbọ́ àdúrà Jésù olúwa wa sáré bá ń lọ síwèé kọ́rìntì kẹ́ni orí kẹfà ní ẹsẹ̀ ìkejìlá bẹ́ẹ̀ ni orí kẹ́ni orí kẹfà ẹsẹ̀ ìkejìlá kọ́rìntì kẹ́ni ẹ bá mi kà kí ló wù sọ pé mi ò ní gbà mi ò ní gbà sọ pé mi ò ní gbà mi ò ní gbà yẹs mo ń gbọ́. Ohun gbogbo ni ó yẹ fún mi. Yẹs. Ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ni ó ní èrè. Ohun gbogbo ni ó yẹ fún mi. Ṣùgbọ́n èmi kì yóò jẹ́ kí á fi mí sábẹ́ agbára ohunkóhun. Tú sọ dáadáa. Èmi kì yóò. Ṣùgbọ́n èmi kì yóò jẹ́. Èmi apostle SMO Mustapha mi ò ní jẹ́ mi ò dẹ̀ ní gbà. Kí á fi mí sábẹ́ agbára ohunkóhun. Ká fi mí sí abẹ́ agbára ohunkóhun. Mo mọ̀ pé ìwọ náà mo dárúkọ rẹ nínú ilé. Ọ dẹ̀ máa sọ pé ìwọ ò ní gbà. Èmi ò ní gbà. Èmi ò ní gbà. Èmi ò ní gbà. Ká fi èmi apostle SMO Mustapha. Ká fi èmi apostle SMO Mustapha. Sábẹ́ agbára ohunkóhun. Sábẹ́ agbára ohunkóhun. Listen to me, ìwọ náà ò ní gbà. Bẹ́ẹ̀ni òní màá fẹ́ kó o múra èyí tẹ̀ wá Facebook ẹ bá mi sí àfọ́gbàmù yìí ó máa ní agbára ìwọ fúnra ara rẹ ló ní gbà ọ̀tá ò fẹ́ kó o bọ́ ọ̀tá ò fẹ́ kó o lọ ẹni tó kó ẹ lẹ́rù ẹni tí ń kó ẹ lẹ́rù yálà lójú oorun àbójú àlá kò fẹ́ kó o bọ́ ẹni tí ń sìn ló fẹ́ bọ́ ẹni tí wọ́n ń sìn ò fẹ́ kó o lọ tó náà lọ́wọ́ ṣe wá gbàdúrà tó o máa múra
ni mo se yo ese ye jade pe emi fura mi o ni gba mi o ni gba ileri nbe fun mi ojo ola mi de ma da eni ba de dide to ba nu fe bo la mi je emi o mi o ni gba o ti oro e ba gba ma fun emi o gbadura de bi pe ota gan ma mo pe won yi koju ja si iru eni bayi be ni gbogbo enu mele so kai gbogbo eni ba dide to ba nu fe fogun ja o loruko Jesu te Nazareth orun ma dana sun amen. Oh my God, mo lorun adana sun amen. Mo ni awon ise kan be te fi ko leru o de sise bi alai mo se eniyan lo wa nbe o la ngba na ogba nu awon kan ni gbere ise re loju ala won ko leru ni o si mo be ni awon kan be to ba ti ku die ki o su pari to mo ko fe gba salary won ati gbowo yen loju ala ati nawo anawo danu loju ala to ba doju aye a keri pe bukata nla nu kale a fi bi a fi di ko so to pari gbese to wole ojo lo fe bo so gbonagba awon kan lo wa ni di oro mi o mo awon emi ti sakoso yen awon kan wa je pe adugbo to wa ni awon emi yen gagara won si ti won de njoba lori awon to wa nbe to ba de environment mi wa ri pe awon ni gbese po nbe lara te fi ku awon eyan leru ni gbese be ni awon to ku awon eyan le won po nle bayi to pe gbese ne won di gbese eye wa eyan bi ogun eni kan duro e gbe lowo won e ri awon to je gbese nu won be ni ara satani loju lowo lowo instrument e ni to fi se kini o to fi ku awon eyan leru ipaya po ni gboro nitori kini o tori gbese be ni awon ti won je lowo awon ti won je lowo awon ti won je lowo awon ti won awon e be sise be ni awon bi to ti le mu won lo ma lo wa lasako to na o gbodo gba amo we mo o pe o ta ba ti n ka bibeli o mo direct e si ara re mo wa ni second king chapter 19 verse 7 iwe awon ba keji ni ori kokande ni ogun ese ikeje e ka kilowi kiyesi emi ara emi kan si yes owo si gba ariwo yo si pada si ile fun ra so pe ota mi ma pada si bi to ti wa ota mi ma pada si bi to ti wa eya la ota baji la havara I said back to the sender. Lord, call just Oya ko wonu aye. Amen. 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 Amen. Back to the sender. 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 Yes. Ebi o si mu ti pa ida subu. Bibe lo so be o. Bibe lo so be o. O lo ma mu ki ota mi. Awon ti ni mi lara, awon ti yo mi lenu. Awon ti o fe ko kan mi o bale. Awon to cross me Oluwa lo ma je ku won ti pada subu ayaya o so so fu tewa se won na repeat ye be ni mo n ko ni to win e keri ada awon di kafa awon ti yo aye re lenu won ma ti pada subu loruko Jesu amen e tu ese ye ka e je ka won eyan mo pa won ni bibe ni ba soro yes kiyesi kiyesi emi ora emi kan si emi ma re emi kan si owo si gba ariwo o ma gba ariwo yo si pada si ile o fura re aha emi o si fun ti pada subu ni ile o fura re ile fura ra e bi to ti wa bi to ti ra wa ibe ni o lo subu si yes yes ora ku me bẹ́ẹ̀ ni ramsake padà. Ó lè padà. Ó sì bá ọba Assyria. Yes. Ó ń bá Líbánì jagun. Ó lọ bá jagun, yes. Nítorí tí ó ti gbọ́ pé ó ti lọ kúrò ní Lakishi. Ayẹyẹ o, ẹ tẹ́wọ́ báyìí. Ẹ kan pariwo bi te wa Oluwa da ota mi pada si ibugbe re o ya duwa o Jesu o Jesu o Jesu e mi ma o yes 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 Baba awon ti o ko leru gbese won fe ko bo be ni even physically to ba yawo lowo ede kan ko fe ko bo o fe ko sanwo ye o but o fe ko ma da bi eru ohun be ni ti je yan no
ko to wa ku awon to wa ninu okokun be ni won gba ire awon eniyan won ni awon eniyan lara won de mo ton loju awon to ti goke o fe ja won bo be ni to ba re to goke to ba di amure wo mi awon to somo na lo fe ja obo mo so oro kan nigba ta wa ni lu fu ape mo ni awon te jo second na ni problem e be ni awon te jo second na awon na ni problem e awon ni soro e to ba ngoke ma ma bi won be ni gbogbo awon eniyan lo gboro ma gbadura tori pe won fe ko leru na ni iwo lo ni gba sapo ni o ni gba yo ni ati be ti e wa na waju oluwa nti emi duro eni to ba binu ogo re eni to ba binu igoke re loruko jesu ogo o ma koju eja si won amen emi ma ntenu ma e le gba tin ba gbo enikan abi en abi mo ri enikan tin ba ri ko so mi di ota emi a be olorun mi tori pe iru awon eni be won fe ko subu ni gbogbo eyan ni wule ni fere tele amo yen sugbon awon ti ba ti gbogun ti o ki lo se won na won lu adura lati gbogun adura ti won nti won ni ni e won na ni won lo e ja gbo Ezekiel soro kan kin to ka iwo fun so pe mo ma gba pada mo ma gba pada o ta le gba lowo o ta le gba lowo mo ma gba pada o ma gba pada o ta ka gba lowo o ma gba pada mo ma gba pada o ma gba pada o ta le gba lowo mi iwe Ezekiel chapter 21 e ka ese 27 ne kan e gbe soke ki lo wi emi o bi subu yes emi o bi subu olorun lo so be emi o bi subu olorun lo so be ki yo si si mo olorun lo so be titi igba ti eni ti o ni bade be mi emi o si fi fun so gbo pe wi Ọlọ́run ló ń bá wọn sọ̀rọ̀ àwọn tó ti kọ́ lẹ́rú ìjọba òkùnkùn tó ń yọ lẹ́nu àwọn tó ti gbé ọdẹ olúwa náà máa dùn wọn ṣùgbọ́n ìgbà mẹ́ta ló sọ abẹ́rù pé wọ́n ti pọ́ kan rí pt ẹ̀ pé àti ìwọ náà lọ kà á ìwé ìsìnkẹ́ chapter 21 verse 20 lọ́ka ìgbà mẹ́ta ló sọ ó ló máa bí ọ̀tá ṣubú ó tún ti sọ wọ́n ní màá bí ṣubú wọ́n ní màá bí ṣubú ó ní títí ẹn tó ní nǹkan fi dé wo wa da pada fo ni kan so pe emi oni kan ti de oluwa emi oni kan ti de oluwa emi oni kan re emi oni kan re emi oni kan re emi oni kan re asu mi le to me o ya duwa yes o ko je o ko je emi oni kan re ye bi akada mo ko le ye bo le gele ro ko ko wa ta mo da juri je no ko ko ya ra ti ri ba mo sende ye ko ri aba ta bi ra bi na ya ro ka la bi ta ri aba o re de na ko ri aba ye ta ru bi sa wa dua jesu oluwa wa amen now mo fe so aso tele meta emi o mo bo ti mi mo bo se je kiki ko sa mi to gbona ni ni oruko oluwa eni to da aye ati orun aso tele lele akoko ohun na ni pe gbogbo ti aye gba lowo e loruko jesu o ya gba pada gba pada gba pada gba pada gba aya gba aya gba aya gba aya gba aya gba okun eru yen hey mo pala se o ya ma ja amen to ba wa lo ma fa o ya ma ja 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 so pe ma ja o ide ma ja lara mi ma ja ide ma ja lara mi ma ja o ide ma ja lara mi ma ja ide ma ja lara mi ma ja ide ma ja lara mi ma ja ide ma ja lara mi number 3 re o eyin te wa fe we ma share kari aba no gabonia mo so aso tele bi oluwa ti be ti e fi rewa aso inira ti aye fi wo loruko jesu o ya ko gbina lara re amen aso eru oku eru ni o ya ma gbina ma gbina ma gbina ma gbina o ya gbina o ya gbina o ya gbina o ya gbina program aro e ma ni agbara o ayaya o ma ni agbara o ma le o gbona lara mi o gbona o gbodo kuro ni ipoeru ipoeru o dara awon baba nla wa ni ipoeru to wa won mo ti oju won ri ah won so won tani won sonu opolopo sebe soju obi be ni won lati bo ni baba re o le seru ki won na ti wa seru mo duro bi woni loruko jesu atu osile amen wo ma mura a o gba dua ka pade ni ile ijosun ipe yi sonu a ipe yi sonu ipe yi sonu a ipe yi sonu
Olorun Mustafa o. Oruko mi ni Victoria. Mo wa lati Lambe. Ohun ti Olorun se ni odun to koja ni mo bere si ni gbo program se bi oba. Mo wa ninu aisan la to lagbara to je pe mo ma bebe fun iku ni lojojumo mi kin sun. Mo de ma ni irora. Sugbon lojo na nibi ti mo wa nibi ti mi sun. Ni ago marun abo ti won bere ni mo kon fi phone se de mo debe. Ni radio debe mo ba bere si ni gbo. Mi o ti sun o ti le losu kan. Bi won se ngbadura si omi mo gbe omi sibe. Mo mu omi yen awon omo mi fi nu mi lara. So leyin igba yen borun se gbe mi lo niyan but lati 6 tan ti pari ti ma ji mo ji ni 12:30 mo wan so fun mo yen pe ah se mo sun ni abi mo to gbe o ni mommy e sun ni o alaafia akoko ore tolorun se fun mi niyan elekeji ile ti an gbe ninu igba ti mo gbo program se bi oba yin na ni baba ni ka gbadura won gbadura so mi lojo won ni ani fi we pe ade ni mu bi pe ka lo fi won iwaju ta le ti an gbe mo de gbianju mo se be leyin ti mo se ni mo wa sun ti mo lala mo ri ewure to nke mo anya ewure iga yi o ti te ewure yi na are ewure mo bi kile ewure tun se mi wa ewure won to ba ti bere gbe lago meji la o dago meta abo ko to dake bi bi eni yen se so mo ri okunrin kan ni e lo ba ni kin dake se mo le woran mo ni mo le woran bi mama yen se nke ewure bo ni wa ni kin ma tele ohun mo wa ntele okunrin yen bi mo se ma denku le lenu ona le mi gangan mo wa ri keji nla iru keji ti mi ti riri mama e wa ko ewure to ko bo yen mo awon ewure to wa be mo wa ni ki lele baba ti mo ri wa so fun mi pe kin sa ma woran iran ti mo wo ba awon ewure yen se parada ti won di eniyan niyan mo ba ni ki lele ba ni gbogbo awon to ti gbe nu le yen ri ipe ibe ni won wa ipe bi ti won gbe niyan o pe won kan ro pa awon ko jade ni won ko kuro mo ania ibile mi gbe ba o le mi se fe jade so wa ni kin le mo ru ile ti mo wa lo n se fi han mi pe eyan ipe omo ohun ni emi ipe tori mo ti ri bayi ipe mo ti bo bi mo se taji niyan lati gba yen mo gbadura lori program ina ni mo tele won olorun de sowo mo gba le mo kuro nbe eleketa tin ba tin se ojo bi mi gbogbo ojo bi ti mo ma nse laye inu ibanuje ni mo ma wa mi de kini owo kankan lowo sugbon ni ana olorun fi odun kankan odun mi mo pe omo 40 years ninu account mi mo de lowo to da sibe idi ope mi niyan kon ti mo dupe fun ni oluwa se iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe eni to ro mi se anu ma fo fun yin amen gbogbo eni to ra mi se mo ni anu fo fun yin amen agbara to de yin agbara to de mi ati yin to la ni lo ina so lara agbara na amen ina so lara re amen ina so lara re amen owo ja okoko ti aye fi be mi ati yin ja owo yen ko jabol amen o owo yen jabol amen gbogbo eni to lanfani lati mo wo telecast laro yi owo eyo kan la se fun mi loni e ba mi pin video ikakiri e share e ma ba mi share enikan ni e mi lo ni ka wa share boda yi laro yi iye de ba mi share laro yi e kan share pe 25 times gbogbo owo to ba mi share at your what on the light at your what on the law oh to wo wo ku eru mo amen ah mo le to wo wo ku eru mo amen ah mo le to wo wo ku eru mo amen ah e je ke adu eleyi gbogbo alajogba oku ti aye fi de mi ti o je nsare oku yen jalara mi o ya dua oruko jesu oruko jesu oruko jesu amen oku ti aye fi de mi ti o je nsare o ya dua ona se bi oba o ya kada no kada no kada no kada no oku ti aye fi de mi ti o je nsare ona se bi oba o si ke to barada ni Amen.
mi ninu leye loruko Jesu asogo ti won fi bo asogo re mole ina sun won danu amen ti o ba la mi se ami yo se dada momo baba oku sisa to gbo mi mo ni asogo ti won fi bo asogo re mole loruko Jesu ina jo danu amen ara ni mo so sori afefe ni wakati ati owo yi bi o se nji ni wakati ati owo yi mama ni ami se mo gbadura loruko Jesu olorun arogun gbogun mi o ya ko gbogun aye re mi amen ti o ba gbagbo mama loruko Jesu mo ni ko gbogun aye re mi amen ni oruko Jesu ki sagbara wa amen o wa so dadura o ko eru ti won fi so mi o ko eru ti won fi so idile mi ti o je ka lona lo olorun baba se bi oba o ya ba wa ja laro so dadura oruko Jesu oruko Jesu oruko Jesu amen baba Nigeria, Nigeria, awa na ni Nigeria. Oh, pariwo, oh, kwaru ti won fi so Nigeria. Ti o je ki Nigeria o ro na lo. Olorun mi o, o ya ba wa ja kun le so da dua. O ta Jesu, o ta Jesu, o ta Jesu. Eh, mi ma o, aye aye. O kwaru ti won fi so Nigeria. Ti o je ka na na ni Nigeria. O la ba ja, o la ba ja, o la ba ja. Nigeria yi da wa re oluwa ba wa se koda omo eniyan sanu gege bi era ni Nigeria eje eniyan ko wejo yin lojumo tori nara e ti gbagbe adakadajo nbe loke to wo gbogbo eniyan Nigeria ti o je ki Nigeria o dele leri loruko Jesu ina Jordan amen ko ba le ra mi meje pelu fosoke mama baba ku si sa so ti ji nbe yen lo ba le ra mi se mo gbadura o ku eru ti won fi so idile re o ku eru ti won fi so omo re o ku eru ti won fi so oko re o ku eru ti won fi so aya re ti o je ka ra na lo olorun baba se bi oba o ya fi na run wa danu amen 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 ti mo nilo ti ma fi bori ota mi ki da segun ti mo nilo ti ma fi boji ota mi je Jesu alagbara julo mo gbadura gbogbo en ton gbo mi esa mi to le loruko Jesu ti natality okun awon agbalara re ani okun eyin ti o ke je ki malu o lo mo pa ni ase iro ko be o ya ma ja amen mo me ma ja o ya ma ja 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 maja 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 aro e ma ni agbara ni igba ti mo gbe o soke ti iwo de gbagbo mo wi ni o ara bayi ni oruko Jesu ti Nazareti o ku awon agba o ya ja amen ogun aye re se amen Jesu oluwa wa amen mo ma ya pere gbagbo yen si mi mo mo de mo pe itan re ma yi pada patapata laaro yi program aro yi o ma ni agbara iwo ta mu okun yen ma bo o lati ja be ni o la je kini o lati ja lo ni oni na ni o ja to de bo e ma gba bi pe sunday oni gan ni sunday to sile e kan lo su ni deliver service patapata ni o ma ni agbara aro yi ma le afi ko ba bo ba ti bo won ti lo je olo o de lati de be
ogun kan lo di iran yen lowo iran be fo ola be fo ogun be fo but agbara kan lo di iran yen lowo ai mo yeran to ti gbo loju ala re lanu woni to ti ri ninu oro olorun but ti o wa si imuse agbara kan lo di omo le afi ko gbo ara e ma ni agbara ja pade ka jo gbadura loruko jesu o ma bo loruko jesu amen laaro eyin te wa ni yemetu gbogba gbe yemetu e ja pade laaro mo ma ti tede yemetu laaro ibe lawo ti bere ti ba kuro be o di headquarters o ma ni agbara eyin te wa ni di osan ni muslim be ni ife ni koko ho ibe lawo ti pade laago meje abo be ni o ma ni agbara ko dede da fun yan adura lo ngba agbara o ki gba emi wa gbe osoke bi iwo ba gbagbo mo kede ni oruko oluwa to da aye ati orun loruko jesu ninu koto awon agba ti aye ju osin loruko jesu o ma bo amen gbogbo awa ta wa ni ile salam na la mo bi anaye se ri oni ma wa le emi gangan ma wa nbe lone be ni mo ma wa nbe lagbara ron life wo ma ni agbara o de ma le afi ko ojo meji ni program yen ma pe ko virgin land ni virgin land o ni awon akansi adura ko mo sele ni virgin land lagun mere wo ma wa nle sa lagbara olorun eyin te wa le kiti mo ki pe ku mura woli adebayin lalejo jesu fe de beye o fe bo awon gbono to ti di omo le o fe bo kuro ninu e mo wi loruko oluwa to da aye ati orun gbogbo agbara ti ni olara loruko jesu o ma bo lowo e mo ni o ma bo aye re ma fo o de ma dara fun jesu oluwa wa amen ko number sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message to the lady 080-820-8888 loruko jesu oro re adayo amen wa de se bi oba amen eyin ti olorun lo fo program we te je ko duro ah aye re oni duro loruko jesu amen e wa gbo iranlowo oke o ma gbo osoke amen wa de ni oke ijo ni lo nse olorun afun oni agbara amen wa di pupo won to fe se o ti sagbara anu adide faye wa de ma se bi oba to lo ba fi se olokan lati se oko fun ise aranse yi o fe san idame wa re o fe san ore re loni Sunday is very important kono ba se 3 0 3 2 6 7 0 2 8 5 Mustafa Solomon Muslim Abiyade ni First Bank loruko Jesu Waria Anuba Amen Olorun abe owo Amen aye re ma fo Amen mo laye ra fo Amen mo laye ra fo Amen mo ni aye ra fo Amen o de ma dara fo Amen ilere ase fo Amen wa de se bi oba Amen gbogbo eyin da mewa loruko Jesu orun eboko re ase Amen wa di alaboko fo ogo re aye jade Amen wa de se bi oba Amen eyin olojo ibi oni ati en te se wedding anniversary anu adide faye yi Amen ogo yin a jade Amen wa de se bi oba Amen mo gbadura bi oluwa tin be ti emi e wa ni wa wa te mi duro mo ya pere gbagbo e so orun ko ya si mi mo amen o ko gun nu aye o ya ma ja ma ja ma ja ma ja o ya ja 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 lo ko duwa ja ati ko pe ina saju olorun o de ju ota re run ina olorun o ya jo mo so fo ni jo si mo ni owo awon agba te npe ni owo alantako owo awon agba ni ti ma nko loju nigbati re ba nbo mo ni ke se lasan mo ni ti odidi le ka ba jo e lo be e ma ba owo alantako be ina lasan o le jo ina olorun ni oni ase tu sila ti na yo so kale ja pade la re ka jo gbadura ma je ki kan ko mu omo le kede ni da fun yan igbese lo ma je ko ro nda yo mo wu loruko oluwa lone o ma bo loruko jesu o ko yan ma ja o ma ja o ma ja o ma ja oran ti jona ilori aso jesu oluwa wa amen a pade la ro yi to ba ti de ore meji agugu sopo lo se bi oba won agbo wa be to ba de junction airport sopo lo se bi oba ni iwaju nigeria bi ore won agbo wa be aro yi ma le loruko jesu wari anugba ko ju se le ka so fun pe imi gangan le ri ko ipele ikiti ti setan lati dole jo oluwa apostle doctor esemo mustafa jebi o ekiti for christ 2021 open air crusade o ti ya o ti ya ikiti keti etu ya ye jade e ma bo wa pade run se olorun alaye omi mi to mi gbogbo agbaye titi fun sami ati se yanu lala woli ti na mi mi ma jo yi ninu e apostle doctor esemo mustafa baba se bi oba e
Monday, July 19. Titi wa Friday, July 23. Odun yi ni Ekiti Parapọ Pavilion. O wa lona New Yin Road. Lagbe Central Bank Adu Ekiti. Ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo. Ma gbe oro aye eto Jesu onise iyanu bo. Arugo ojo ti se tan lati da maduwa re. Akori soji yi ni divine help. Irolowo la toke wa. Oruko Jesu. O ti di dandan ki wona se bi oba lodun yi.